Ya oni kaluku nbe loja tin pate aso. Ya oni kaluku nbe loja tin pate eleke. Iya ola to rera awe nibe loja tin ta fun eran titi lola olomu yin. Awe ni leke to lo mo legbe re murode. Omo lowo ya o. Ibi ron ka oku orire ojo bi re o. Emi mo ba oyo o, emi mo ba oyo. O ti sodun eyi na, emi mo ba oyo o. Losun fun mi ti kumo loju ti kumo lorun ala to re ra ibiro nka oku odun re o ma gi lola eso o ma gi fojo gbogbo da bi emi ibiro nka omo lamunu omo ladobo omo la nlo si omo adeyeri enikan oni jemesun agbo enikan oni jemesun agbo komo lagbo dudu nule agbo dudu mi ni jo nbe lagbala baba ti e ni le yin ni mo la oke mo te ku mo egba so mo so je mo gba nkan we ni keke bo mo gba nkan we ni keke bo ni mesun agbo ade omo ade mo ko hun enu mi ola omo la owo omo wo meteta ni nbe ni yara baba ti e ti kan o si fi kan ja omo kun mi o Agadi ikokun mi ti kumo losunkun mi ti kumo lowo ti mi ti kumo lorun opolopo ogun wa ti moru mo gale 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 ara npe o olohun difa difa re ba fore ba re o fore ko ola to re ra ibiro nke ori re o si fore lagbara olohun tori ori ja e ojo ogun lo omo anabi muhammadu omo abibula omo ni motula omo ojije alapone baba fatima ibi o ke feran muhammadu jowo lo adura re omo gba o adura re omo gba adura re omo gba o adura re omo gba lola alaura bi adura re omo gba o adura re omo gba o adura re omo gba adura re omo gba o adura re omo gba lola alaura bi adura re omo gba o.